hallelujah. hallelujah. Orí kì í Jésù lè ní ṣe o. Òun ni ọba àwọn ọba, òun ló lórí ayé gbogbo. Òun àtàbàtúkú Olódùmarè, òun lọ́ba tí ń jẹ́ ìjẹ́ bẹ́ẹ̀. Òun ládùn bárìn máa tòṣì, adùn bárìn máa mọ̀yà, adùn bárìn káyé ẹni ó da. Orí kì í Jésù ni mo wá ṣe o. Lórí ayé gbogbo mo ṣèbàrẹ́. Ọba dánimọ̀dání, gbòǹgbò ìdílé Jésè, ikú náà yọmúyọmú, àjíǹde àti iye, àrọ́mọkà tí ń tẹ́lẹ̀ pẹ̀lú ọmọnú agolo, ọba tó ń jẹ́ Jìyọ́mọ́ Ṣọ́mà, Jìyọ́mọ́ Nìsí, Jìyọ́mọ́ Ẹlọ́yìn, ẹ̀ ṣàdá ìyọba ńlá, ẹ̀ ṣàdá ìyọba rere, ọba tó pọ̀ fún ipá àti agbára, bàbá mi ajíkọ̀ọ́lù kọ́pọ̀ ọ̀pọ̀ kan tí mo kọ́ yẹ mo ṣe bàrẹ́ o, olórí ayé mo ṣe bàrẹ́ o, agbóbáyé ayé mo ṣe bàrẹ́ o, mo ṣe bàrẹ́. Mo ní mímọ́ mímọ́ àṣebàrẹ́ o bàbá àṣebàrẹ́. Olórí ayé àṣebàrẹ́ o. Akiri ìṣòro àṣebàrẹ́ o. Akiri ìṣòro àṣebàrẹ́ o. Mo ní Jésù Kristi àṣebàrẹ́ o. Mímọ́ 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 mímọ́. Wọ́n pàtà ìgbà tó lọ́dùmarè ọba tó láyé. Aládé inú ẹlẹ́wọ̀n ògo. Mo tẹríba, mo bá búkú kí tó lárúkọ mọ́ bàbá. Bàbá mi òrìlẹ̀dẹ̀ òkè gbáramù gbáramù. Ọba ọkọ̀ máa ṣèbàjẹ́. Ọlọ́run ìyanu ni. Ọlọ́run àìkú mo ṣe kábíyèsí fẹ́lẹ́dùmarè. Bàbá mímọ́ ọmọ mímọ́ ẹ̀mí mímọ́. Ọlọ́run mẹ́ta lọ́kan nínú ọ̀kan ṣoṣo. Ọba tó gbà lókè tó ń jẹ́ mímọ́ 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 mímọ́. Mo ní mo fẹ́ kí ọ lẹ́sọ̀lẹ́sọ̀. Mo fẹ́ kí ọ pẹ̀lú àdìsí. Mo fẹ́ kí ọ pẹ̀lú òye. Olórí kí àkìkì tán ọba òkè. Àwọn ènìyàn béèrè pé ọlá súnmọ́ mi ṣó mo rí kí Ẹlẹ́dùmarè mo ní ẹ. Wọ́n ló yá kí n máa kí bàbá lọ. Mo wá pè bàbá lórúkọ tó ju gbogbo olórúkọ lọ pátápátá. Olórúkọ ńlá, olórúkọ tó ga, olórúkọ tí ò lákàwé, olórúkọ tó milẹ̀ tó mókè. Ikú gbórúkọ rẹ̀ ó sáwọ́ gbọ́, àìsàn gbórúkọ rẹ̀ ó fò lọ, èṣù gbórúkọ rẹ̀ ó gbọ́ jìnnìjìnnì. Bàbá wa alágbára gíga ni, òjò pàpà tí ń fọ́ Sátánì lórí, yàgò yàjò ọkùnrin ogun ni bàbá mi. Mo pè ní Olúwa, Olúwa wa, ọ̀bàbà tí ń gbàlú, gíga gíga òkè tó tún jà àwọn òkè lọ. Bàbá mi ò gíga rẹ̀ gẹ́gùn èṣù mọ́lẹ̀. Ọba tí ń kí Dánì kò lè pa, ọba tí ń pa Dánì kò lè jí. Ọba tẹ́rẹ̀ káyé, kúnlé, kóde, bí alágbálúgbú omi, ọkùn dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Ọkọ̀ ṣoṣo àjànàkú tó wá ní gbó kìkìkìkì ni bàbá. Bàbá mi tó ṣojú ọ̀run màdòmàdò. Bàbá mi arógun dúró, arógun yọ̀, afọ̀gùdáná ogun, arógun màsà. Mo pè ní bàbá àgbà. Mo lórúkọ rẹ̀ ti níyì tó Olúwa. Ọ̀pọ̀lẹ̀gẹ̀ jíjẹ̀ igi àràbà tí ń milẹ̀ tí ń mókè. Mo ní Olúṣẹ́gun àjà ṣẹ́gun ní. Òun ló lórí ogun ọba àjàmájẹ̀bi. Bàbá mi la gbọ́gbọ́rọ́ ti ní gbọ́gbọ́ tó mi ilé ọgbọ́n. Agbọ̀gbọ̀rọ̀ tí ní gbọ́gbọ́ tó máa ń lùlù ìmọ̀. Òde ńlẹ́ tí ń lẹ́ni láì mọ̀ rẹ́ lọ́wọ́. Alápá kábíkábí ni bàbá. Ààrẹ àgbà tó tún jà àwọn ààrẹ lọ ní. Ọba tó gbọ́ tó gbọ́ lè mú mọ́. Ọba tó mọ̀ tí mò lè mọ̀ tán. Olúwọ̀pọ̀ tó kalẹ̀ sódì ọ̀run. Àyípadà ọba òkè tí ń jẹ́ mírẹ́kù. Tí wọ́n bá ní tálábà tí máa ń gbẹ́nu iná rìn, á gbẹ́nu iná ṣọlá. Ọlọ́run orí òkè tí ń gbẹ́nu àwọn òun ṣògo ní bàbá. Mo ní sẹ́ríkì tí ń dábẹ̀ gídá àgbà pátápátá. Ọlọ́run ọba òkè ló gbẹ́ báyẹn. Bàbá mi oníbàtà yìí dẹ. Ó fi iná ṣadé ọba. Ó fòrùn ṣe ẹlẹ́gẹ̀ yìí dẹ. Ó wá fi iná funfun ṣe ìdá ẹ̀rùn. Ọba funfun báláwú. Ọba funfun nìní. Amọ́lójúmọ́ níbi gbogbo. Bàbá mi ìjòyè àgbà tọ́mọ́mọ́nà tọ́mọ́mọ́nà. Mo ní mo gbogbo àyíká ayé pátá. Èmi ò máa rẹ́ni bí ọba mímọ́. Mo rọ ọmọ aládùn níbi tí wọ́n ti ń dẹ́dẹ́. Mo ní wọ́n fìrà wọn jọba. Mo rọ wọn jòyè pẹ́pẹ́pẹ́. Mo rọ aládé wẹ́wẹ́. Mo wá rìnrìn àjò ẹ̀mí. Mo wá dé àfihàn wọn. Mo wá rí Jésù lórí ìtẹ́. Mo rí ọba tó ju gbogbo ọba ayé lọ. Ọba ìkú, ọba ìṣá, ọba tí máa ń ṣe ni ní kàyéfì. Mo wá dojú bọ́lẹ̀ níwájú kábíyèsí kankan. Mo wá yí pítípítí, mo yí pìtìpítí níwájú aláàfin ọ̀hún. Ọba tí ń jẹ́ kíkí ó máa rí. Òun ló ń jẹ́ kí ṣíṣe ó máa ṣe. Òun gbọ́ngàn ní ní ẹlẹ́wí lè ṣe. A lè ṣe lè wí. Iná lọ́ba tí ń jẹ́ mílẹ̀kùn láàfin. Mo ní gbogbo ọba ayé tó ń pè ní kábíyèsí. Orúkọ àwọn ká ìkàngìjẹ lásán ni. Ọlọ́run Jèhófà, ọba òkè, ọba mímọ́,
máa ń polówó alátọ̀tọ̀tọ̀ awọ ewu ọrọ̀ dúgbẹ́dúgbẹ́ mo náà kìkìkì anyi bàbá yìí ní ọba tí gbogbo aráyé ń pè ní ìyanu ni tó tún ọba ńlá tí ń bẹ lọ́lá kejì ìmọ́lẹ̀ ńlá amúnimọ̀nà olórí ogun ìjìnlẹ̀ lókè alágbára gíga ìjìnlẹ̀ ìfẹ́ aláṣẹ òkè darídarí ayé olùdarí ọ̀run tó bá fẹ́rú dọ́gba àfìwẹ̀fàjọyè arúgbó ọjọ́ àdàgbàlagbà má pààrọ̀ òye kìkì agbára kìkì ìmọ́lẹ̀ kìkì ògo ni òun lọ́lọ́run olùní ọ̀run ìjìnlẹ̀ àgbà tí ń bẹ ní Síónì ó máa ń mú tìyanu adájọ́ fẹ́ni tí ń dájọ́ òkè kẹ̀kẹ́ gbọ́mọ olùgbèjà nígbà agbọ̀rọ̀dùn fẹ́ni tí ò lẹ́bí agbọ̀rọ̀dùn fẹ́ni tí ò níyè kan ọkọ̀ àwọn ọkọ̀ ẹ̀rù jẹjẹ bá bá ọmọ orúkọ ó pàṣẹ fọ́jọ́ ọwọ́ ọjọ́ máa ń ní bí agogo ó wá sọ̀rọ̀ rọ̀dẹ̀ ó sọ ilé ayé ọ̀jábá ó sọ sọ́mọ̀ ọ̀fàyà ọba tí kò lè pa ẹni àìsàn olè kọlù àtàgbàlẹ̀ ògùn ó ṣàkóso ọ̀run ológun òṣùpá ológun ìṣùgbọ́lẹ̀ ayé gbórúkọ rẹ̀ ayé palọ́lọ́ ọ̀run gbóhùn rẹ̀ ọ̀run mìtìtìtì olókìkí ògo gbogbo ara tó ń tẹ̀rù ìyá mọ́ òkè adánimátàgbé alálẹ̀dẹ̀ ọ̀run afilẹ̀lẹ̀jọyè adẹ́dà ìṣẹ̀dá aṣòro ojúwe mọ̀ ní níbo ló ti wá ta ló mọ bí tó ti bẹ̀rẹ̀ ta ló mọ bí tí ó parí ẹ̀ sí ta ló lè sọ báwo ni Jésù ṣe rí gbọmọ náà tí ó rí birikiti ni àbọ̀wọ̀ ìbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ àbọ̀dàbí òṣùpá bóyá bí òun ló ṣe ń lọ̀lẹ̀ bí ọ̀run ta ń tó gbéná wojú bàbá ọba gbanigbani ọba gbaniyọ̀gbani ọba tó olùgbàlà sí máa ń gbẹ̀dá ọba fúnni má bèrè ìkọ̀kọ̀ pátápátá parí ọlẹ́kọ̀ọ́ ọba tí ò lẹ́gbẹ́ amòye àgbà tó fi sọ́mọ̀ ṣe bùgbé ọkọ̀ sọ́mọ̀ láàfin ó fi gbogbo ayé ṣàpótí ìdìtẹ̀ yíbo ròyìn bàbá títí yíbo ní ṣínẹ́kẹ́ oyè ságun lánàbíà awúsá ròyìn bàbá awúsá ní mẹ̀gídá mẹ̀yọ̀ndá mẹ̀kúánà mẹ̀chẹ̀chọ́m mẹ̀dúníyà sẹ́ríkì sáàgùnà sẹ́ríkì gígì sẹ́ríkì dúgà ńlá lọ́ba tó ju gbogbo aráyé lọ ọba dàmùdàmù tí ó rọ́ bí àgbà àárọ̀ olùgbò mi gbọ́ kìjikìji kábíyèsí Ẹlẹ́dùmarè ìbàrẹ̀ ni mo ṣe o. tí wọ́n bá níta ló forí èyí lẹ́dùmarè ọba mi ẹ bá mi sọ pé èmi Ọlásùnkàn mi ni ọmọ Dẹ́jọkẹ́ nílùú Ìbàdàn nílé Olúyọ̀lé èmi ọmọ Òpómúléró mọ̀jà lẹ́kàn èmi ọmọ Ògbóróṣọ Ògbógbàjà ògbókàn dúdú lábẹ́ aṣọ ìránṣẹ́ Jésù Kristi ọmọ ọba ọ̀run omi fún yín wípé ó tún dọjọ́ mi ràn ọjọ́ rẹ àmọ́ títí dìgbà náà á ní ṣàwátì lórúkọ Jésù ọmọ Ìbàdàn gbọdọ̀ olùṣọ́ ilé ẹ̀dẹ̀kọ̀ Ìbàdàn bẹ́ẹ̀ ni bá Ìbàdàn sì yí alẹ́ kí wọ́n bẹ́ẹ̀ tẹ́ ń sọ yìí. ọwọ́ abẹ́jà ọ̀rẹ́ mi ijó ní kùrà látàárọ̀ ìyá mi ìmọ̀gbẹ́lẹ̀ ẹ̀ ní ṣubú dáná. bẹ́ẹ̀ ni Ìbàdàn májàmájà bó ṣe kára wájú lẹ́rú nù. ẹ pa àtẹ́wọ́jọ. ṣé o gbọ́ ẹnu ẹ tọrọ látàárọ̀ ó lónú àná. tí Ìbàdàn mi kí Ọlọ́run bí elé. ó kọjá bẹ́ẹ̀. èmi ká kọ àwọn tó dò láti Akwa Ibom. bẹ́ẹ̀ ni ijó ìbílẹ̀ láti Akwa Ibom. láti Akwa Ibom. àwọn tí Akwa Ibom wọn ò tí ì rẹ́dí ṣé mo sọ ẹ ṣì máa bá wa sún sí àmẹ́yìn.